ẹ má mọ̀ ọmọ ìwéra Àsàmú Ewe ọmọ Yorùbá Àsàmú Ewe ọmọ tó jáde Àsàmú Ewe ọmọ tó dáńtọ́ Àsàmú Ewe ọmọ tó tó tán nípa àṣà nípa ìmọ̀ àti ṣe bàbá tó bí wọn Àsàmú Ewe Àsàmú Ewe Àsàmú Ewe. mo kí gbogbo ojú tó ń wò wá níbi gbogbo tí ẹ ti ń wo ìkànnì ojú òpó Ahondiwura Studios káàkiri gbogbo àgbáyé yálà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Amẹ́ríkà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ibi gbogbo káàkiri tí a ti ń gbọ́ èdè Yorùbá tá a ti ń sọ èdè Yorùbá tí a ti ń dáfun tòló láti gbọ́ àti láti mọ àṣà àti ìṣe Yorùbá wípé ẹ tún káàbọ̀ sí àkọ́tún ètò Àsàmú Ewe níbi tí àwọn ọmọ wa tí wọ́n ti ń fakọyọ tí wọ́n ti ń fi wá lọ́kàn balẹ̀ wípé ọjọ́ ọ̀la Yorùbá ọjọ́ ọ̀la ìran Yorùbá ó ti dára ó sì ti dúró bẹ́ẹ̀ ni Ahondiwura òun náà lórúkọ ti tèmi o ṣàlàáfíà ni mo bá yín ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa lójú òpó ìkànnì Ahondiwura Studios kẹ́ ẹ sì ṣe kíni kẹ́ ẹ bá wa rí i dájú wípé ẹ fẹ́ràn rẹ̀ ẹ ṣàpínkárí ètò yìí kẹ́ ẹ tún bá wa tan bọ́tìnì eléyìí tó máa ràn yín létí nígbàkúgbà tá a bá ti ń bẹ̀rẹ̀ ètò tá a ti ń fi ètò sójú òpó náà tá a ti ń fi síbẹ̀ tí ó máa ràn yín létí ó yá o a tún ti dé lónìí ẹ má wàá gbàgbé o ẹ̀yin tẹ́lẹ̀dùmarè bá ṣẹ́gi ọlà fún láwùjọ ẹ jájọ ṣiṣẹ́ papọ̀ bó ṣe nípa tówó ni bó ṣe nípa ti ẹ̀bùn ni àníkẹ́tò yìí kó lè máa lọ síwájú torí wípé kí ni èdè Yorùbá àṣà Yorùbá ìṣe Yorùbá kò gbọ́dọ̀ parun lórí wa o yóò ju wa ṣe o láṣẹ Ìdùmarè Àsàmú Ewe mi ti wà ń kalẹ̀ ẹ wò ó ti ní wípé òun múra mi wá lónìí ni o ó ní bí kún ló lóko ni bí pàkúté ni ó dìgbà tá a bá dóko Àsàmú Ewe wa tòní lórí ètò báńkì àwọn aráalé. ẹ kú dédé àsìkò yìí o orúkọ tèmi ni Ayodele Okunade Samson. Ayọ̀délé Okunade Samson ṣe é tán mọ́ wọn nílé Ifẹ̀ ni. mi ò ṣe ọmọ fẹ́. ọmọ bó wá ni ẹ. ọmọ òkè o. ẹ wò bó ṣe sọ ọmọ òkè o níbo lòkè o wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀yọ́. ìpínlẹ̀ Ọ̀yọ́. bẹ́ẹ̀ni. ìjọba ìbílẹ̀ wo ló ti wá. Òkè Ògùn. òkè agbègbè ní Òkè Ògùn. Kájọlà. Kájọlà ọ̀kàrẹ̀lá kí ni nǹkan náà tí ó ṣe iyebíye fún sí yín ní Òkè Ògùn. ní Òkè o. a máa ń jọkà. ọkà. ọkà pọ̀ àti iṣu. àti iṣu. a dẹ̀ máa ń kóyàn mọ́ra. a nífẹ̀ẹ́. generally lókè Ògùn a nífẹ̀ẹ́ à ń kóyàn mọ́ra kò sí nǹkan tẹ́ bá kó délẹ̀ wa tá à ní gbà àfi irú àtòlè. lẹ́yìn onígbà ó tẹ̀ fi yún parọ́ ná torí wípé Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ bá ń wá àwọn akíkanjú àwọn tí wọ́n mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn Òkè Ògùn ní o pàápàá jùlọ nípa ètò ọ̀gbìn iṣẹ́ àgbẹ̀ ẹ jẹ́ ká gbé sára òṣùbà yìí ká gbé fún wọn lókè Ògùn inú mi sì dùn torí pé aṣojú wọn ti wà ń bí o òun náà sì ti ṣetán láti fakọyọ ó dáa Ayọ̀mídé nínú àpẹẹrẹ yìí wàá rí wípé àwọn ìwé bébà oríṣiríṣi ló wà ń bẹ̀ 10 péré òun náà ni àwọn ìbéèrè tó wà ń bẹ̀ tó bá ti wá mú ìbéèrè kan ìṣẹ́jú kan láàfún láti fi dáhùn eléyìí tó bá ti gbà 1000 náírà ni eléyìí tó túmọ̀ sí pé tó bá gba gbogbo ẹ̀ ó ti gba 10,000 ṣó tẹ́ ọlọ́run àbí bóyá mélòó gan ló rò pé wàá gbà nínú àwọn ìbéèrè. 9 sorry 9. Kí ló dé o fẹ́ gba gbogbo ẹ̀ ni. Kí ló dé. wọ́n ní pé àwọn òyìnbó kan wọ́n ní pé màá sọ lóyìnbó màá tún sọ wọ́n ní pé cut according to your size. Ké aṣọ rẹ bó bá ṣe mọ má ṣe jura rẹ lọ. ló bá tán ẹ wo ọ̀jọ̀gbọ́n ni mo tún gbà lálejò kọ́lọ̀ kó ṣàánú mi lónìí ó dáa já bẹ̀rẹ̀ bá a mú béèrè àkọ́kọ́. ìbéèrè kẹjọ. ìbéèrè kẹjọ ó ní pé kí ni òǹkà 200 ní Yorùbá. igba ni o ó gbà o. máa kọ́ sára sílẹ̀ mo lè fúnra rẹ látọwọ́. igba òun ni òǹkà 200 ní Yorùbá ó yá tún mú ìbéèrè mi. ọ̀kan. ìbéèrè àkọ́kọ́ wọ́n ní pé irú ọmọ wo ni Àìná jẹ́. Àìná
ọmọ tó jẹ́ Àyìnà. Ó simple. ọmọ ó sì èmi gan lò. Ó simple. Àyìnà. Àyìnà. Very very simple. Kò le kankan àmọ́ nǹkan tí ń lọ o. Ìbá wa Àyìnà. Ọmọ tó ti ọ̀dọ̀ náà wá. Gbogbo ọmọ náà ló tọ̀dọ̀ lọ wá. Ọkẹ́ ọmọ tó bá ní kinní lọ́wọ́. Olúgbòdì ni. Ọmọ tó bá ní kinní ní gbogbo ọrùn. Tó bá ní nǹkan ní gbogbo ọrùn. Kí ni nǹkan náà tó ní lọ́rùn? Ìwé. Ìwé kọ́. Olúwa o. Ó ṣàgbé nǹkan kan rùn. Ó gbé nǹkan kan rùn. Ajá. Irọ́. Ọmọ tó bá gbé ibi kọ́rùn. Ibi. Ọmọ tó bá gbé ibi kọ́rùn òun ni wọ́n ń pè ní Àìná. Máa fún ọ torí pé ó sọ pé ó gbé nǹkan kọ́rùn o lè má rántí nǹkan tá à ń pè lédè Yorùbá. Mo dẹ̀ mọ̀ omi kan rántí. Àmọ́ mọ̀ tó tẹ̀ fi lè sọ pé ó gbé nǹkan kọ́rùn oyún túmọ̀ sí pé o mọ̀ a fi ń kọ́ra wa náà ni nkàrìlá ó di mélòó báwọn. Ó di méjì. Ó yá tún mú béèrè mi. Mo mú ẹ̀wá. Ìbéèrè kẹwàá ṣé o mọ àmì dáadáa àmì tá a máa ń fi sórí ọ̀rọ̀. Ẹja lọ. Kà lọ. Ó dáa fi àmì sórí ọ̀rọ̀ yìí ìbẹ̀rùbojo. Ìbẹ̀rùbojo remito rẹ̀ ìbẹ̀rùbojo mireto ìbẹ̀rùtoto ire do ìbẹ̀rùtoto ìbẹ̀rùtoto mi re do mi re. Ìbẹ̀rùbojo. Dodo. Dodore. Mo lè ti sọ lánàá o. Ó sọ lánàá. Ó ti lọ tó bá ń gbọ́ ó ti lọ. Ìbẹ̀rùbojo do re. Mo sọ dodore. Ìparí ló ti sọ dodo. Mo sọ. Dodo gangan ló parí níbẹ̀rẹ̀ àbí báwo náà ṣe sọ níparí ẹ̀ ìbẹ̀rùbojo do re ó gbìyànjú ẹ̀yà bá a mú béèrè. Ẹ fún mi ní. Irọ́ n ò fún ọ. Ìbéèrè kẹwàá. Ọkàn mi ò filẹ̀ o. Wọ́n ṣe ìyọnu wàá gba gbogbo yòókù ṣé wọn kọ mẹ́sàn-án ló ti lọ gbà ó yá mú béèrè mi. Mẹ́sàn-án. Ìbéèrè karùn-ún. Ìbéèrè karùn-ún kí ni Yorùbá máa ń pe ọmọ tó bá mú ẹsẹ̀ wáyé ọmọ tó yẹ pé gbà tí ẹ fẹ́ bí ẹsẹ̀ ló mú wá sáyé. Ẹsẹ̀. Ẹsẹ̀. Iye. Ìyà. Iye. Ìyà. Rántí. Wọ́n máa bẹ. Ọmọ tó mẹ́sẹ̀ wáyé. Mo lè ṣe àkàndé. Bó wọn tó mọ ó sá lọ ni ó yá tètè pé padà gbìyànjú kíákíá. Pé padà ọmọ tó mẹ́sẹ̀ wáyé. Ìyà. Iye. Ìrá.
ọjọ́ ń lọ. Ìgè àdùbí ọmọ bí ìyálè lọ ẹsẹ̀ ni ìgè máa ń mú wáyé ọmọ tán bá bí tí máa mú bèrè yìí. ó ti ń kíbọ̀. ó ń kíbọ̀ bí ẹsẹ̀ ràgó àbí ó dáa ó yá nọ́mbà kèlónù ìbéèrè kẹsàn-án ó ní ẹran kan tá a máa ń sìn nínú ilé olóyìnbó máa ń pè ní cat ó lórúkọ méjì tí àwa máa ń pè nílẹ̀ Yorùbá kí lórúkọ náà? Cat ó tó bí orúkọ mẹ́ta gan. olóńgbò àkọ́kọ́ ó yá tún fún mi ní mi. olóńgbò nìkan mo máa ń gbọ́ táwọn èèyàn máa ń pè. ó ti gbaná ṣùgbọ́n ó tún wù mí kó fún mi lórúkọ mi. olóńgbò nìkan mo mọ̀ táwọn èèyàn máa ń pè. olóńgbò nìkan ó dá ọ lójú. bẹ́ẹ̀ni olóńgbò nìkan. mi ò mọ ti yín o àmọ́ ìtẹ́ bá gbọ́. kò ń ṣe tèmi tilẹ̀ Yorùbá ni. tilẹ̀ Yorùbá olóńgbò nìkan mo máa ń gbọ́. olóńgbò nìkan ni wọ́n mọ̀. à ń kọ́ra wa náà lédè náà ni ní sùúrù olóńgbò. mi ò ní fún yín. mo tó ti jẹ́ ti tiẹ̀ èmi kò tiẹ̀ gbà tó tiẹ̀ ti sọ pé olóńgbò kò sí wàhálà ṣùgbọ́n nígbà míì Yorùbá máa pè ní olóńgìní torí ẹ̀ náà ṣe máa ń pòwe pé olóńgìní tàjòdé èkúté ilé ẹ̀paramọ́ a sì tún lè pè ní mùsù àbó ògbọ́ mùsù rí à ń pè ní olóńgìní olóńgbò tàbí mùsù torí olóńgbò òun náà la mọ̀ jù fún ìdí èyí ó ti gbà pàtẹ́wọ́ fún rẹ̀ ó yá mú nọ́mbà mi. ìbéèrè kẹrin àmì tún leléyìí o mo lérò pé o ti ṣe tán fi àmì sórí ọ̀rọ̀ yìí Ọbàtálá ọba not Ọbàtálá ọba ó tún tálá Ọbàtálá re mi do mo. re náà ló bẹ̀rẹ̀ ṣùgbọ́n re mo re do. Ọbàtálá fi àmì sórí ẹ̀. re mi do do. re ló sì bẹ̀rẹ̀ o. re do mi mi. ó gbà ṣùgbọ́n bó ṣe pé dóhun kò yẹ kó lọ bẹ́ẹ̀. re do mi mi. do ó wá sílẹ̀ ni. re do mi mi. re do mi mi. Ọbàtálá sórí pé ó jọra wọn ṣùgbọ́n eléyìí tó ń gbé tẹ́lẹ̀ tó ń pè mí sórí pé kò jọra wọn. Ọbàtálá re do mi mi ó ti di mélòó tó gbà báyìí torí mo rí pé òun kó pamọ́ ni àbí bẹ́ẹ̀ ni kówó gangan ló wà lọ́wọ́ ẹ̀. mẹ́rin ni àyùn nípa àti dá ìbéèrè mẹ́fà ó ti gba mẹ́rin ó kárí láì ó yá tó bá mi mú ìbéèrè mi. ìbéèrè keje èwo láàrin àwọn òrìṣà yìí ni ó jẹ́ òrìṣà iná? Ògún, Olókun, Ọ̀ṣun, Ṣàngó. Olókun, Ṣàngó. Ṣàngó ni òrìṣà iná torí ẹ̀ náà ṣe máa ń ní oníná lẹ́nu ó tún ti gbẹ̀yìn náà pàtẹ́wọ́ fúnra rẹ̀ ó kò jẹ́ pé ká ní pé kò tí ì sí méjì yìí ìbánírètí sí wà kó gba mẹ́sàn-án tó sì ló gbà tẹ́lẹ̀ ká má wọrí ká má ṣèyọnu ó dáa ó yá bá mi mú ìbéèrè mi. mẹ́ta. ìbéèrè kẹta kí ni Yorùbá máa ń pe òkìnnì? Òkìnnì ẹni tó bá láyà. akọni lèyìn
tó bá ní akọni ó yàtọ̀ sí okíní àwọn aránṣọ ló máa ń lò jẹ́ kí n ràn lọ́wọ́ bá wọn. abẹ́rẹ́ pàtẹ́wọ́ fúnra wọ́n gbé wá ní straight wọ́n gbé wá ní bọ́lẹ̀ lè gbédé ìwọ náà ṣe kí ni ó jàgbá ni. torí mo ti lò lánàá. ó lò lánàá. kí ló ń ṣe. àwọn kan mo fi ránṣọ mi láàárọ̀ yìí. ọmọ Yorùbá tàtà ni ó ti dàbà ó yá tó bá wa mú béèrè mi. ìbéèrè kẹfà. ìbéèrè kẹfà kí ni ojúṣe alárinà nínú ètò ìgbéyàwó nílẹ̀ Yorùbá. alárinà. láyé àtijọ́ ìgbà tí ojú ti là tó ti lù kó. tán sì lù kó. torí dání pé mo fẹ́ fẹ́ yín màá sọ fọ́ọ̀rẹ́ mi kan pé mo ti lóbìnrin kan tí n fẹ́ fẹ́ o obìnrin yẹn ló máa lọ kánípa àjà alárinà àṣebí títí tó fi máa di ọkọ àtaya. so alárinà òun ni ó máa ń jẹ́ kí ọkọ àtìyàwó kó yẹ pé òun ló máa jẹ́ kó ọmọ ra òun ló máa ń jẹ́ kí ìgbéyàwó wọn lọ torí bọ̀ tó bá ti márì náà tó bá ṣe wọ́n máa sọ pé alárinà máa bá ìyàwó sọ̀rọ̀ àpò kó bá kọ sọ̀rọ̀. àgbà ò ní tán lórílẹ̀ bẹ́ẹ̀ ṣe lálàyé yìí gan alárinà ló máa wà láàrin ọkọ àti ìyàwó ṣùgbọ́n tí wọ́n bá ti ṣèyàwó tán o alárinà ó yẹ̀ bá o torí nílẹ̀ Yorùbá tí wọ́n bá ti ṣègbéyàwó alárinà yóò ṣe kíni yóò yẹ̀ bá. nǹkan tó lọ fi sopọ̀ kọkùnrin kí work together join together no man to separate ṣíkè náà. ohun tí Ọlọ́run bá ti sopọ̀ kẹ́nikẹ́ni kó má ṣe yà wọ́n ó ti dá ẹ ṣe ń gan alàgbà ẹ tún gbà yàn náà ẹ kóra yín látẹ̀wọ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín ó mọ̀ sí kú béèrè kan kékeré yàn ó yẹ mú béèrè tó kù. méjì. ìbéèrè kejì wọ́n ní ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọdẹ kí ló túmọ̀ sí. ká ní pé ajá sọnù tó bá rí olówó ẹ̀ á padà wá. ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. ok ká ní pé ajá fẹ́ sọnù. báwo lọlọ́dẹ ṣe jẹ́ sájá. ẹni tó bá ní ni. so kẹ́hìndé bá wa ni wá pé kò ní dáhùn àwa máa lọ. kí ló wá túmọ̀ sí. ìyẹn mi pé ẹni tó bá fẹ́ sọnù kò ní mọ̀. mo gbà á. ó gbà á. ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè tàbí ìfẹ́ ọlọ́dẹ. tún gbìyànjú ó ti ń gbà lọ. ajá tó bá máa sọnù kò tẹ̀ ní wọlé. kò ní gbọ́ fèrè ọdẹ. mo dẹ̀ lájà lé mo dẹ̀ máa sọ fún nǹkan. ajá tí ó bá sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. lọ́pọ̀ ìgbà wọ́n máa ń lò fún èèyàn ẹni tó bá ń báwí tó ń warùn kí náà sọ wọ́n ní yóò parun. ọmọ tí ó bá sọnù táwọn òbí ẹ̀ bá ń bá a sọ̀rọ̀ lágbájá má lọ bẹ̀ má ṣe báyìí má bọ́rẹ̀ yìí rìn má ṣe gbá má ṣàwo tí ò gbọ́ a jẹ́ pé ó fẹ́ sọnù ni. torí ẹ̀ náà ṣe máa ń lò wípé ajá tí ó bá sọnù kì í gbọ́ fèrè ọdẹ torí ọdẹ atọ́nà ló jẹ́ fún ajá òbí olùtọ́sọ́nà náà jẹ́ fún ọmọ. ó yá bá a mú béèrè mi. kí ló dé jẹ́ kí mo gbà. irọ́ mo gbà èmi mo ní. kí ló dé torí kí bá a mú nǹkan mi. ọkàn mi ò tẹ̀ fi ń bàbá ti gbìyànjú. ọkàn mi ò fi lẹ̀. ó ti gbìyànjú nínú béèrè mẹ́wàá ó gba méje. akọni ni ẹ akọni Àsàmú Ewe ni ẹ bá fún látẹ̀wọ́ bí gbogbo tẹ́ ẹ bá wà ìwọ náà pàtẹ́wọ́ fúnra ẹ. ẹ pàtẹ́wọ́ dáadáa o. táwọn ará ilé àwọn náà ti ń gbọ́ wọ́n pàtẹ́wọ́ dáadáa ó ṣeun káre Ayọ̀mídé. ní báyìí ó wá kù abala kejì sórí nínú bẹ̀ǹbẹ̀ yìí a ní àwọn ẹ̀bùn kan ń bẹ eléyìí tó jẹ́ pé àwọn a fi ń gbé iṣẹ́ ọwọ́ ilẹ̀ Yorùbá a fi ń gbé lárugẹ ni lára àwọn ìwé tá a wá ra síbí wàá mú ẹyọ kan bẹ̀ wàá wá ka nǹkan tó wà ń bẹ̀ wàá kà jáde òun lẹ̀bùn tó jẹ níbi ó yá ṣamọ̀nà mi. àgbẹ̀
abẹ̀bẹ̀. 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 ṣé mo tó ń jẹ́ abẹ̀bẹ̀. àǹfààní tó fi máa ń fẹ́ra. o tún so òyìnbó ẹ̀. bẹ́ẹ̀ ó dà kó àmọ́ kọ́ wa ní. ó pọ̀ sára mi. ó pọ̀ olùwà ni. ó kí gan. ó kí gan. ó ti dà ó yá màá wá mọ̀ bóyá o máa bẹ̀bẹ̀ ń tòótọ́. wàá rò pé àǹfààní tó ń fún yín pàtì ni. ó mà mọ̀ ó yè mí gan lẹ́nu. original lele kò jẹ́ kí n ṣe fake. bẹ́ẹ̀ ni tiwantiwa ni ṣó rí pé wọ́n hun ni ṣó rẹwà àbí kò rẹwà. ó rẹwà. kí ló jẹ́ kó wù ọ́. ó jẹ́ kó wù mí because a fi ń gbé àṣà Yorùbá lárugẹ. tó bá wo abẹ̀bẹ̀ kí ló jẹ́ kó rẹwà. wọ́n hun ni. wọ́n hun ni lẹ́yìn pé wọ́n hun kọ́. wọ́n dẹ̀ fi oríṣiríṣi àwọn nǹkan sí. a dà fún ẹ wọ́n fi oríṣiríṣi àwọ̀ sí. orun tẹ mú mi ná. orò lè mú ọ níbí wọ́n jẹ́ káwọn ará lérò pé à ń forú mú ó ṣeun gan Ayọ̀mídé Òkàrè. tó ẹ̀yin ará lé lórí ètò Asamu Ewe lónìí àlejò wa Ayodele Okunade òun náà ni Asamu Ewe wa tó dáńtọ́ tó sì jẹ́ pé ó sọ fún wa pé òun fẹ́ ná tán bí owó pẹ̀lú wa ni ẹ̀yin náà sì ti rí báyìí ṣùgbọ́n o a máa ń jẹ́ kí àwọn èwe wa lórí ètò yìí káwọn náà kí wọ́n mọ rírì pé àwọn kópa lórí ètò Asamu Ewe a ní ìwé ẹ̀rí ìkópa yìí fún ọ ó yá ìwọ ló ní wá fi àwọn ọ̀rẹ́ ẹ̀ ó lè lọ gbé síbi igun kan nínú ilé o ó rẹwà ó ṣe ìwọ náà rẹwà ẹ ṣé àtẹ̀yìn náà ó ṣeun bákan náà ni a tún ní ẹ̀bùn míì fún ọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ láti lè jẹ́ ó wù ó ẹ ṣé láti lè jẹ́ kó máa tẹ̀síwájú nípa ètò ẹ̀kọ́ rẹ̀ ó ṣe gan ó yá bá àwọn ará ilé sọ̀rọ̀ nípa ètò yìí àti kó gba àwọn èèyàn níyànjú nípa èdè Yorùbá. ẹ ṣé gan-an ni o ẹ jẹ́ ká gbé àṣà Yorùbá lárugẹ tẹ bá rí Ìgbò aṣọ Ìgbò sọmọ tẹ bá ra Haúsá aṣọ Haúsá sọmọ àwa Yorùbá ni problem ara wa èyìnbó òṣì ni a máa sọ èyìnbó tó yẹ pé kò correct gan a ṣáà máa rúpọ ní. but ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ torí ibikíbi tá a bá dé àṣà wa Yorùbá àṣà wa ló ga jù lẹ́ Yorùbá tiwa ló pọ̀ jù ẹ má jẹ́ ká bàjẹ́ o ẹ jọ̀ọ́. kò sì ní bàjẹ́ lórí wa láṣẹ Elédùmarè kò ní bàjẹ́ lórí tiẹ̀ náà Ayọ̀délé kò ní bàjẹ́ lórí tèmi náà kò ní bàjẹ́ lórí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ètò Asamu Ewe ó tún di ìgbà míì láti máa pàdé lórí ètò Asamu Ewe ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ̀yin tí Elédùmarè bá ṣẹ́gi ọ̀la fún láwùjọ ẹ jẹ́ ká jọ dòwò pọ̀ ká lè gbé ètò yìí ká gbé lárugẹ síwájú sí ẹ sì máa tẹ̀lé wa lójú òpó ìkànnì Ahondiwura Studios ẹ pín káàkiri ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ohun tẹ́ bá ní láti bá wa sọ ẹ jẹ́ ká mọ̀ níbi tí ẹ fi mọ̀ fi ọ̀rọ̀ sí fún wa Ahondiwura òun náà lórúkọ ti tèmi ó dìgbà kan náà ire o.